Praise the Lord, hallelujah. Mo kí gbogbo àwa ọmọ Ọlọ́run pé a kú òwúrọ̀. A káàbọ̀ sí àdúrà òwúrọ̀ fún ọjọ́ ìsinmi. Lórúkọ Jésù, àdúrà ò ní ṣe tiwa tì. Ohun tí mo fẹ́ fi gbà wá níyànjú lówùúrọ̀ yìí, òun ni ta ni o lè fi Ọlọ́run wé. Ẹ jẹ́ ká wo ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nínú ìwé Àìsáyà orí 40. A ó bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 18. Ọ̀rọ̀ Ọlọ́run sọ báyìí wípé, ta ni ẹ̀yin ó wá fi Ọlọ́run wé? Àbí àwòrán kí ni ẹ̀yin ó fi ṣe àkàwé rẹ̀? Oníṣọ̀nà ń gbẹ́ ère, alágbẹ̀dẹ wúrà sì ń fi wúrà bò ó, ó sì ń dá ìwọ̀n fàdákà. Ẹni tó tálákà tó bẹ́ẹ̀ tí kò fi ní ohun ọrẹ yan igi tí kì yóò rà. Ó ń wá ọlọ́gbọ́n oníṣọ̀nà fún ara rẹ̀ láti gbẹ́ ère gbígbẹ́ tí a kì yóò ṣí nípò. Ẹ̀yin kò tí ì mọ̀, ẹ̀yin kò tí ì gbọ́, a kò tí ì sọ fún yín ní àtètèkọ́ṣe, kò tí ì yé yín láti ìpilẹ̀ṣẹ̀ ayé wá. Òun ni ẹni tí ó jókòó lórí òbìrí ayé, àti àwọn olùgbé rẹ̀ dàbí ẹlẹ́ngà. Ẹni tí ó ta ọ̀run bí aṣọ títa, tí ó sì na àwọn bí àgọ́ láti gbé. Ẹni tí ó ń ṣọ́ àwọn ọmọ aládé, ẹni tí ó ń ṣe àwọn onídàájọ́ ayé bí asán. Nítòótọ́ a kì yóò gbìn wọ́n, nítòótọ́ a kì yóò sú wọn, nítòótọ́ igi wọn kì yóò fi gbòǹgbò múlẹ̀. Òun ó sì fẹ́lú wọn pẹ̀lú wọn, ó sì rọ àjà wọn sì gbé wọn lọ bí àgékù koríko. Ǹjẹ́ ta ni ẹ̀yin ó fi mí wé? Tàbí tí èmi ò bá dọ́gba, ni ẹni mímọ́ wí. Praise the Lord, hallelujah. Àwọn ọmọ Ọlọ́run, kò sí ẹni tí a lè fi Ọlọ́run wé. Ọlọ́run ló ní gbogbo agbára, òun ló ní gbogbo ipá, gbogbo agbára tirẹ̀ ni. Kò sí ẹni tí a lè fi wé o. Ǹjẹ́ o lẹ́nìkan tí o lè fi Ọlọ́run tó ń dábìrà nínú ayé rẹ wí? Kò sí, nítorí pé oníṣẹ́ ọnà, ó ń ṣiṣẹ́ ọnà, ó ń gbẹ́ ère ni, kò lè fi ẹ̀mí sí. Ọlọ́run tó ní ẹ̀mí rẹ, Ọlọ́run tó mọ bó ṣe ṣọ̀nà ayé rẹ, Ọlọ́run tó ní ìgbésí ayé rẹ. Àwọn ọmọ Ọlọ́run lówùúrọ̀ yìí, kò sẹ́ni tí a lè fi Ọlọ́run wé o. Ìdí tí mo fi mú ọ̀rọ̀ yìí jáde fún wa ni pé mo fẹ́ ká lọ sílé ìjọsìn wa, mo fẹ́ ká lọ sin Ọlọ́run, mo fẹ́ ká lọ yin orúkọ rẹ̀, mo fẹ́ ká lọ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run tó pa èmi àti ìwọ mọ́, Ọlọ́run tó mú wa wà ní àlàáfíà pípé, ọba tí ò jẹ́ ká jókòó, Ọlọ́run tó fi àánú rẹ̀ gbé èmi àti ìwọ dúró. Ẹ jẹ́ ká jọ yin Olúwa, torí pé kò sí àfiwé rẹ̀, kò sí àfiwé. Olórin wípé, ta la bá fi ọ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ wé? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ wé? Kò sí ẹni náà tí a lè fi Ọlọ́run wé, nítorí pé òun ló ní gbogbo agbára. Bíbélì tilẹ̀ sọ fún wa nínú ìwé Kíróníkà, ó ní gbogbo agbára láyé àti lọ́run, ó ló wà ní ìkáwọ́ rẹ̀. Ẹ gbọ́ o, Ọlọ́run tó sọ fún àwa alààyè, ó ní èmi ni Ọlọ́run, kò sí ẹlòmíràn lẹ́yìn mi. Ó ní mo dá ire, mo sì dá ibi. Ọlọ́run tó dá ire yẹn, ó dandan kó fún wa ní ire nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí. Torí náà, bó ti ṣe jí lówùúrọ̀ yìí, dìde, múra, lọ sílé ìjọsìn rẹ. Má ro ohun tó ń là kọjá o, má ro àlàkọjá rẹ rárá, má ro ipò tó o wà. Ìwọ dìde lọ yin orúkọ rẹ̀, ó máa ṣe ọ́ lóore ńlá, ó máa pa ọ́ lẹ́rìn, ó máa múnú rẹ dùn, ó máa fún ẹ ní ayọ̀ àìlópin. Lọ yin Olúwa, nítorí pé ta la lè fi Ọlọ́run wé? Kò sí ẹni tí a lè fi wé. Ọba tó ní gbogbo ipá, òun ló dá ọ̀run òun ayé, òun ní gbogbo ayé wà ní ìkáwọ́ rẹ̀, kò sóhun tí ò lè ṣe. Ọlọ́run gbogbo àgbáyé ni. Ó yẹ, ẹ jẹ́ ká jọ dìde lówùúrọ̀ yìí, ẹ jẹ́ ká lọ sin Ọlọ́run, ẹ jẹ́ ká lọ mì ọwọ́ rẹ̀ fún ọpẹ́, ẹ jẹ́ ká lọ jó níwájú rẹ̀. Ìwọ lọ dán an wò, kó o sì rí pé rere ni Olúwa. Lọ yin Ọlọ́run, lọ dúpẹ́ lọ́wọ́ ẹ̀, lọ yìn, lọ gbégbá ọpẹ́ níwájú rẹ̀, lọ fi ọpẹ́ fún Ọlọ́run. Ohun gbogbo ló lè ṣe o. Ó ní èmi ni Ọlọ́run gbogbo ẹran ara. Ó ní ǹjẹ́ ohun kan àwà tó ṣòro fún mi bí? Níwọ̀n ìgbà tó sọ tó ṣòro fún Ọlọ́run láti ṣe, ìwọ àyànfẹ́ tó darapọ̀ mọ́ mi nínú ìpéjọpọ̀ yìí, tá a jíjọ gbàdúrà òwúrọ̀ fún ọjọ́ ìsinmi yìí, mo fẹ́ kó o jáde lọ, kó o lọ yin Ọlọ́run rẹ, nítorí ohun gbogbo ló lè ṣe. Òun ni Ọlọ́run gbogbo ẹran ara, òun ló ṣẹ̀dá èmi àti ìwọ. Láìsí òun kò sí àwa o. Òun ló jẹ́ ká máa mí. Torí náà, dìde lọ sílé ìjọsìn rẹ, lọ yin Ọlọ́run, nítorí pé títóbi ni orúkọ Olúwa, orúkọ rẹ̀ kò láfiwé. Ta la bá fi Ọlọ́run wé? Kò sí o, kò sí àkàwé rẹ̀. Torí náà, dìde lówùúrọ̀ yìí, lọ yin Ọlọ́run. Ọlọ́run májẹ̀mú yóò sì gbọ́ igbe wa. Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run, àwa dúpẹ́ lọ́wọ́ rẹ, àwa yìn, àwa sọ wípé o ṣé. Ọlọ́run tó ń gbọ́ ohùn wa, Ọlọ́run tí ò yí padà sí wa.
bàbá aláàánú àti olùtọ́jú wa. Àdá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run tó pa wá mọ́ ní àlàáfíà pípé ọkàn ẹni tí àwa sinmi lé, Ọlọ́run tó ń ṣàánú fún wa. Ọ̀rọ̀ rẹ wípé kò sẹ́ni tó dàbí ìwọ, àwa sì dúró nínú rẹ̀. Àwa mú ọpẹ́ wá fún Ọlọ́run tó jẹ́ pé kò ní àfijọ́, Ọlọ́run tó ní àánú ní ìkáwọ́, Ọlọ́run tó máa gbọ́ ìgbé wa. Ọpẹ́ la mú wá lówùúrọ̀, ìjẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà. Ẹnu ọpẹ́ mi àti àwọn àyànfẹ́ tá a jọ bá ọ dọ́gba nínú àdúrà òwúrọ̀ ti ọjọ́ ìsinmi lónìí. Ẹnu ọpẹ́ wa Olúwa má jẹ́ ó kan. Mo wá gbàdúrà, mo sọ tẹ́lẹ̀, mo wí jáde pẹ̀lú àṣẹ ìpè tó wà lẹ́nu mi. Gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé mi, nínú ayé rẹ, ètò lè fà ká wá Olúwa lásán lónìí ọjọ́ ìsinmi. Ọlọ́run má jẹ̀mú kó máa dáríjì. Mo wá béèrè fún agbára èyí tá ó fi máa yin Olúwa ní gbogbo ìgbà, èyí tá ó fi máa ké pe orúkọ rẹ̀, èyí tá ó fi mọ̀ pé òun nìkan ni Ọlọ́run. Agbára yìí Olúwa kó yọ̀ǹda rẹ̀ fún wa. Wá gbọ́ ìwọ tó wà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ yìí, bó o ti ń jáde lọ láti lọ yin Ọlọ́run lónìí, ẹ̀mí mímọ́ máa gbọ́ igbe rẹ. Ohùn rẹ níwájú Ọlọ́run kò ní já sí gbogbo ajá. Bó o ti ń polúwa lówùúrọ̀, Olúwa yóò dá ọ lóhùn. Àánú Ọlọ́run yóò sọ̀rọ̀ nínú ayé rẹ nínú ìrìn àjò ọ̀sẹ̀ tuntun tá a mú lénìí. Ẹ gbọ́ ẹ̀yin tá a jọ ṣe ìpàdé òwúrọ̀ yìí, ẹkún ò ní jẹ́ ìpín wa, ìbànújẹ́ ò ní tọ́ sí wa, ayọ̀ ní tiwa lọ́jọ́ gbogbo. Ohun tí mo fẹ́ sọ fún ọ ni pé jáde lọ sin Ọlọ́run, ké pe orúkọ rẹ̀, yóò sì gbọ́ àdúrà rẹ, ara yóò sì tù ọ́. Àlàáfíà fún yín o. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ayọ̀ ní fún wa lọ́jọ́ gbogbo. Jáde bí mo ti sọ fún ọ, lọ sin Ọlọ́run. Kúrò nínú ilé tó wà yẹn o, jáde lọ yin orúkọ Olúwa, lọ sílé ìjọsìn rẹ, lọ yin Ọlọ́run, yóò sì gbọ́ àdúrà rẹ. Àdúrà rẹ kì yóò sì ní ìdènà, ó sì máa rí àánú ojoojúmọ́ gbà. Àlàáfíà fún yín o. Ire fún wa o. Ẹ ní ojú ọjọ́ rere o.